wọ́n bá jẹ̀búrẹ́lẹ̀ o wọ́n bá jẹ̀búrẹ́lẹ̀ ẹ̀wẹ̀ so ọmọ alárẹ̀ wọ́n bá di sárélé. Olúfẹ́mi ló lẹ́niyò ẹja àjọyọ̀. Happy birthday Àdìsá oníkábàámọ̀ nílé ayé. Ẹ pé kí n gbọ́ o. Àdìsá òkú ewu ọdún. Àdìsá ọkọ Ìkẹ́ Adé. Àdìsá ó yá sàmì àdúrà o. Kò gbó kò tọ́ kò pẹ́ láyé àṣẹ iṣẹ́ mi nínú ọ̀la. Ìbálòdé tòní o. Àdìsá mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Olúfẹ́mi okú ọdún o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọ ṣe lágbára ọlọ́run ọba. Ìlàyé aláwùrà bí oníjẹ́ oróǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Bàbá mi Tajudeen má bí ni mo bá ọ láyè mo pé eyọ lórúkọ lápẹ́lẹ́dùmarè èyọba ńlá tí fọ́ ọba jẹ. Olúfẹ́mi Àdìsá gbéra ńlẹ̀ òdì ìdè. Tajudeen okú ayẹyẹ orí kádùn. Ọmọ Sàlámì ọkọ Ìkẹ́ Adé. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọ ṣe lágbára ọlọ́run ọba. Ọdún owó ọdún ọlá ọdún rẹ gbogbo ló sì mọ̀ ṣe. Ìgbà rẹ tí wàá wù wá ọlọ́run ọba oníjẹ́ kọ̀ọ̀kan jukú. Bẹ́tí ẹ bá ń jámọ̀ mi kan rárá. Ọmọwùmí àtolúfúnkẹ́ ló ní mo bọ̀ wá kí ọkú ọdún. Wọ́n lẹ́ ṣeun ẹ kú fọmọ ní ìyàn ṣe. Ẹ ò ní bá wọn nájà wéréwéré. Òjòjò oníṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá máa lè. Owó bàbá Fọláṣọpẹ́ Popsi Fọláṣayọ̀ mi gangan ni. Owó bàbá Fọláṣùbọ̀ mi. Bàbá Fọláṣẹwà mi gangan. Ọláàlẹ́ rẹ̀ ò ní wọ mi lágbára ọlọ́run ọba. Ìjọ àjùmọ̀jò kò ní díjọ́ wọ ní nǹkan lórí ọmọ. Ó di ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ṣé máa ń lọ ní sí òsì nǹkan kan? Mo yíra nílé àwọn bàbá rẹ̀ kí n tó máa ń lọ. Ọmọ onílọrin ọ̀pá ṣe tún ti dé. Àfọ̀njá ẹnu dùjùyọ̀ ti jẹ́ mọ́rílé wa. Ọmọ akéwùgbọ́ ọ̀la nìyí ti kéwùgbọ́ rẹ̀. Ilé ọmọ akéwùgbẹ́rú lẹ̀ báyìí Ìlọrin. Ọmọ àfikálàmù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Ìlọrin wọn ò ṣẹbọ bẹ́ẹ̀ ni wọn ò ṣogun. Kéwúlẹ̀ bọ̀ wọ́n lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àdìsá o ìlú tóbi tó ìkó lẹ́gùn. Nbí kéwúlẹ̀ bọ̀ wọ́n nílùú Ìlọrin ìkó ńkólóró bẹ̀. Popsi Fọláṣọpẹ́ ẹ̀yìn kùlé lọ́ọ́tà wà. Ilé làṣẹ ní ń gbé. Wọ́n máa ṣàlẹ̀ jẹjẹjẹjẹ bí ẹni tí ò robi ìrírí. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà. Ọmọ ọlọ́jà igbó jaburata. Àdìsá o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ẹ̀yin gangan lọmọ olówó ṣe ń báyé kówó dọ́là ó tó gbòde. Ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kò yìnbó tó dé. Òyìnbó dé tán lówó òun pọ̀ sí ló di dẹrú tọmọ. Ọmọ adẹrú bẹ́ẹ̀ ní dẹran. Alóríkì tó yìnbó gbọ́dọ̀ gbọ́. Ogun òjàjàjà kókó wọn níjàbù gbó. Ó dàrínà kó tún dojú àlàkógun ó tó kó wọn lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbúrò kúpalẹ̀kùn dé. Òrìṣà òkè jẹ́ ńlá bí onílé yìí ni wọ́n fi ń pẹ́ dúdú Ìjẹ̀bú owó ni. Pupa Ìjẹ̀bú owó. Kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Ìtọ́ Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ó ní fowó pìtàn lágbára ọlọ́run ọba. Ọmọwùmí àtolúfúnkẹ́ náà ni mo kí ọ ní gbèjègbèjọ. Kò sí bó ṣe lè pẹ́ ńlé ayé tó. Ó ní mo sáré ọmọ lágbára ọlọ́run ọba. Ìgbà rẹ tí wàá wù wá ọlọ́run ọba oníjẹ́kọ̀ rámáyé. Gbogbo bí ọba ń dé ọlọ́run ọba oníjẹ́kọ̀ rí nira. Níwòye àmọ́dún àtúnjọ péjú ṣe lè yí fún ọ. Ìgbà ọdún kan. Olúfẹ́mi ló lẹ́niyò ẹja àjọyọ̀. Happy birthday Àdìsá oníkábàámọ̀ nílé ayé. Ẹ pé kí n gbọ́ o. Àdìsá òkú ewu ọdún. Àdìsá ọkọ Ìkẹ́ Adé. Àdìsá ó yá sàmì àdúrà o. Kò gbó kò tọ́ kò pẹ́ lá.